ló bá tán. Peter Obi tún ti fi ẹgbẹ́ ADC sílẹ̀ o. Peter Obi tó jẹ́ olùdíje fúnpò ààrẹ tẹ́lẹ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ti kéde pé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) nítorí àwọn rògbòdìyàn inú ẹgbẹ́ náà tó ń burú sí i àti àwọn ìṣòro tó kan gbogbo orílẹ̀-èdè. Nínú àlàyé kan tó fi síta lọ́jọ́ Àìkú Sunday lórí ìtàkùn ayélujára Twitter rẹ̀, Obi sọ pé ìpinnu náà wáyé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àròjinlẹ̀ nípa onírúurú nǹkan tó ti ń kojú nínú ìrìnàjò òṣèlú rẹ̀ láti mú orílẹ̀-èdè yìí di àpèwáwò. Ó ṣàlàyé pé ètò òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ti burú jáì sí i, ó sì fi kún un pé ìrọ́kẹ̀kẹ̀, àìbalẹ̀ ọkàn, ìfura àti ìdènà èyí tí ó ti sọ pé ó máa ń dènà ìṣèrànlọ́wọ́ tòótọ́ sí àwọn aráàlú. Gẹ́gẹ́ bó ṣe wí, a wà nínú àyíká kan báyìí tó kún fún làálàá gidigidi, níbi tí ètò tó yẹ kó dáàbò bo àti pèsè àǹfààní fáwọn ènìyàn ti ń ṣiṣẹ́ lòdì sí wọn. Obi tún sọ pé òun ti dojúkọ ọ̀pọ̀ ẹ̀gàn tí kò bójúmu àti ẹ̀tẹ́ nínú ẹgbẹ́ òṣèlú tuntun tó darapọ̀ mọ́ láìpẹ́ yìí látàrí pé òun wá ìṣọ̀kan àti ìlọsíwájú tó ní èrò àtúnṣe. Ó fi hàn pé kíkúrò nínú ẹgbẹ́ ADC kìí ṣe nítorí ìṣòro kankan pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ náà bíi David Mark àti Atiku Abubakar. Ó ní òun sì ń bọ̀wọ̀ fún wọn títí di òní. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ìpinnu náà wá láti inú ohun tí ó pè ní ìfàsẹ́yìn àwọn rògbòdìyàn òṣèlú àti awuyewuye òfin àti ti inú ẹgbẹ́, èyí tó lè má jẹ́ kí ẹgbẹ́ náà láǹfààní láti yanjú àwọn ìṣòro tó kan orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà lérò. Jẹ́ kí n sọ kedere, ìpinnu mi láti kúrò nínú ADC kìí ṣe nítorí pé alága wa tí a bọ̀wọ̀ fún, Sẹ́nitọ̀ David Mark, ṣe ni tàbí nítorí pé olórí mi àti arákùnrin àgbà Alhaji Atiku Abubakar tàbí àwọn olórí mìíràn ṣe ohun búburú sí mi. Mo máa ń bọ̀wọ̀ fún wọn déédéé. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà àti àwọn adarí rẹ̀ tí wọ́n ń dá wàhálà àti ìjà sílẹ̀ nínú Labour Party wọn ò fi mí sílẹ̀, dàbí pé wọ́n tún wọ ADC wá bá mi. Ìjánu ẹgbẹ́, ilé-ẹjọ́ àìlópin, ìfura àti ìpínyà dípò kí wọ́n dojúkọ àwọn ìṣòro pàtàkì orílẹ̀-èdè yìí àti òṣèlú tó dá lórí ìṣàkóso àti ìyàsọ́tọ̀ ju iṣẹ́ ìránṣẹ́ àti ìdàgbàsókè orílẹ̀-èdè lọ. Obi tún ṣàlàyé pé òun kò ní ìfẹ́kúfẹ̀ẹ́ kankan fún ipò òṣèlú. Ó sì tẹnumọ́ pé ohun tó ṣe pàtàkì fún òun ni ìlera àti ìtùnú àwọn aráàlú. Bó tilẹ̀ jẹ́ pé ó ti kúrò nínú ẹgbẹ́ náà, Obi tún fi ìdí ìgbàgbọ́ rẹ̀ múlẹ̀ pé Nàìjíríà lè dára sí i. Ó sì sọ pé ìlọsíwájú tó ní òye àti àánú sì ṣeé ṣe.